ẹ kú dédé òye gbogbo ara ilé ẹ káàbọ̀ sórí ètò mi lónìí. Orúkọ mi Dr. White. Mo lérò wípé àlàáfíà ni mo bá yín ṣe dáadáa lẹ́wà. Gẹ́gẹ́ mo sọ pé a bẹ̀rẹ̀ wa lénìí nípa ìsétọ̀. Ọ̀rọ̀ yìí ò dá lórí àwọn ọkùnrin, àwọn dáàdì wa, pàápàá àwọn ọkùnrin tó ti ń dàgbà, tó ti ń kọjá 40 ọdún sókè. Àwọn lọ̀rọ̀ yìí yóò wà fún jù. Àwọn tó kéré náà, àwọn ọkùnrin tí wọn ò tí ì dàgbà, tí wọ́n yẹ kí ẹ̀yin náà gbọ́ nípa ẹ̀ o, kí èèyàn lè mọ nǹkan tó yẹ kí èèyàn ṣe. Ní ọ̀nà kan tàbí òmíràn, bó a ti gbọ́ rí, ẹlòmíràn ni wọ́n ní pé mo ní ìsétọ̀, ẹlòmíràn ni wọ́n mọ̀ ló ní problem pẹ̀lú prostate, ẹlòmíràn ni wọ́n ní mo ní prostate. Àkọ́kọ́ ni pé gbogbo ọkùnrin ló ní prostate àbí gbogbo ọkùnrin ló yẹ kó ní prostate àfi tó bá yẹ pé wọ́n ti ṣiṣẹ́ abẹ láti yọ́. A mọ̀ sọ̀rọ̀ nípa yín níta, àmọ́ gbogbo ọkùnrin ló yẹ kó ní prostate. Bí gbogbo wa ṣe ní, ta ṣe dẹ̀ sẹ́ gbogbo èèyàn ní apá, gbogbo èèyàn lẹ́sẹ̀, a ṣe gbogbo obìnrin yẹ kó ní ilé ọmọ, a ṣe kí gbogbo ọkùnrin ní prostate. Ó jẹ́ ìkan lára àwọn ẹ̀yà ara tí ó yẹ kí gbogbo ọkùnrin ní. Obìnrin ò kí ní prostate, ọkùnrin ló ní prostate. Prostate yìí wà ní, tí màá mọ pè ní asétọ̀. Prostate yìí tí èèyàn bá ṣe ń dàgbà si, oríṣiríṣi nǹkan ló lè ṣe. Tó pọ̀ jù nínú ẹ̀ òun ni nínú kó tóbi, kó kàn tóbi lásán àbí kó tóbi kí jẹjẹrẹ tún wà nínú rẹ̀. Méjèèjì yìí ó lè fa ìsétọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé yàtọ̀ sí méjèèjì, oríṣiríṣi nǹkan ló lè fa ìsétọ̀. Ìkan nínú ẹ̀ tó yẹ pé ó pọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kójú tó là káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní lògùn òyìnbó, òun ni tí èèyàn bá ní gonorrhea àtọ̀ sí téèyàn ò tọ́jú dáadáa, ó lè fa ìsétọ̀. Àbí ìgbà míì téèyàn bá ṣubú, tí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà ní ibi ojú ara ọmọkùnrin èèyàn, téèyàn ò sì mójútó, tó yẹ pé ìgbà tí gbogbo wa jinná, tí gbogbo wàhálà ṣe ṣe ṣẹlẹ̀ síbi, tó yẹ kí ìtọ̀ bá jáde, èèyàn wá ń lè tọ̀ mọ́, èyí náà lè fà sí. Àmọ́ ní ọ̀rọ̀ wa tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ wa méjì tá a fẹ́ sọ yìí, ó dá lórí ìsétọ̀ tó mọ́ wá látọwọ́ prostate. Ọ̀nà méjì sì ni mo lè sọ fún yín. Ó lè jẹ́ pé prostate yìí, asétọ̀ yìí, ó kàn tóbi lásán àbí ó tóbi, jẹjẹrẹ tún wà nínú rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ó ṣe pàtàkì gidi gan, tó yẹ kí gbogbo ọkùnrin pátápátá àti gbogbo ẹ̀yin mọ́mì tó yẹ kẹ́ máa mójútó àwọn ọkọ yín. Torí nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú àwọn dáàdì wa ni pé wọ́n mọ fẹ́ rò pé gẹ́gẹ́ bí olórí ilé kò yẹ kó rí àwọn, kò yẹ kó rí àwọn, nǹkan ó máa mú wọn, ó máa ká sára, wọn ò ní sọ̀rọ̀ títí tí ó fi wá di wàhálà. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kàn sọ ráńpẹ́ fún yín nípa àwọn àbájáde kan látọ̀dọ̀ àjọ tó ń mójútó ètò ìlera gbogbo àgbáyé nípa prostate, pàápàá jùlọ jẹjẹrẹ prostate tá ń pè ní prostate cancer. Ṣé mọ̀ pé prostate cancer yìí ó jẹ́ ìkẹta lórí cancer káàkiri gbogbo àgbáyé, òun ni the third leading cause, ìkẹta lórí àwọn tó ń fa jẹjẹrẹ káàkiri gbogbo àgbáyé, jẹjẹrẹ kẹta tó pọ̀ jù káàkiri gbogbo àgbáyé, òun jẹjẹrẹ prostate. Àtẹ̀jáde kan tí wọ́n á jáde ní bí ọdún kan sọ́dún méjì sẹ́yìn pé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn jẹjẹrẹ tí prostate tán ń gbé lọ sí ilé ìwòsàn, wọ́n máa ń gbé lọ ní ìgbà tó yẹ pé ó ti pẹ́, a máa ń pè ní late stage, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gbogbo àtọ́bí bẹ̀rẹ̀ tọ́jú láàrin ọdún méjì, ẹlòmíì ò ti kú torí pé wọn ti gbé lọ. Gẹ́gẹ́ bí mo sọ fún pé pẹ̀lú jẹjẹrẹ ọyàn, prostate cancer náà jẹ́ kan lára àwọn jẹjẹrẹ tó yẹ pé téèyàn bá tètè rí, téèyàn bá tọ́jú ẹ̀ dáadáa, ó lè lọ. Téèyàn bá tètè rí, tó tọ́jú rẹ̀ dáadáa, ó lè lọ. So kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tó ṣe tọ́jú ni. Tó bá sì tóbi lásán náà, ìtọ́jú wà fún yín, òun tiẹ̀ ni kiní, ìtọ́jú wà fún un. Àmọ́ tó bá ní jẹjẹrẹ nínú, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kí ẹ̀yin mọ́mì, kí ẹ̀yin náà gbọ́rọ̀ yìí dáadáa. Torí pé àwọn dáàdì wa, mo sọ fún yín, máa ká nǹkan sára, kẹ́ ẹ lè tètè mójútó wọn. Ẹnìkan ni ó dáa, kí ni ó ń fa ìsétọ̀ yìí? Mo ti sọ fún yín pé asétọ̀ prostate yìí, ó le tóbi, ó kàn tóbi lásán. Téèyàn bá ṣe ń dàgbà si, ìrètí wà pé yóò tóbi, ó yẹ kó tóbi, ó mọ́ tóbi. Ẹlòmíì tó bá tóbi ni, kò ní tóbi nítorí tó yẹ pé yóò fa jàǹbá pẹ̀lú àti tọ̀ ẹnìyẹn. Ẹlòmíì sì ni tó bá ti tóbi díẹ̀ báyìí, tàbí mọ̀ fa wàhálà, kò sí nǹkan tá a lè ṣe síyàn, yóò tóbi. Ara ni bọ́lọ̀ ṣe ṣe síbẹ̀ nù. Ti jẹjẹrẹ wà ní, màá mọ ṣàlàyé lọ́dọ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa jẹjẹrẹ. Àmọ́
en kan da kini eyan le ri won apere wo le yan le ri to e pe ki yan moju to pe a ti je pe aseto yi tan pe ni prostate lo n seyo ninu yala o tobi tabi jeje wa ninu e ki la won apere ti yan le ri to e ki awon dadi ki yan moju to orisisi nkan le sele mi elemi o kan ri pe oun to seke seke bi omode ni elemi o to nisin laarin bi 20 seju o tun lo fe lo to laarin bi o tun lo fe to elomi ni yo to yo si mo ri pe oun ti to tan o mo wa be elomi o to yo se pe oun ti to tan elomi mo nilo lati gbin lati to elomi o fe to o ti debi to ti fe to ito n gbon ko si ri to to ise tu si se duro die bi pe yan pe to fomode o se duro die ki yan to to elomi ni yo wo pe oun ti to tan yo ti be mo so ko to pada yo ti wa ri pe ito n jade awon kan ape kokan ti elomi te ba ri pe e n to eje wa ninu to yin e gbudo moju to eje wa ninu to yin elomi ni e ito ale elomi le jito to bi emi je emi ejo lale emi fe mo pe jito ni kokan lo mo nfa amo ara nkan ti se to mo se ni elomi mo ju lo lo to nisin lo to boye n to loju osan ni iseju ogun ogun boye mo to loru na nu o mo to imo to ito won ni po o imo to ti kiki bi omode mo to fun elemi o to o ti yo to yo ti mo wo pe mu ti to tan ito ku nbe ko si ni ri to igba mi wa n te yan ba ti wa mo kin te pe eyan ri pe a oun to ko se dada elemi o mo to ito re oni jagere yo kan mo wa die die yo tun jo fun ra yo tun wa ko pe yan ti fe eyan ti to tan o ki yan mo to ki to a mo sera e ki yan ki to mo se da sera e eyan n to lowo o si du o si tun pada wa o si tun pada se yeye eyan gbudo moju to aseto prostate yen o tin ni problem o tin tobi a le so bi aje wa mi amo o tin tobi to ba tin tobi e le ri awon apere ti mo daruko yi ki yan mo to si kitike bi omode eyan to eyan ti to tan ito si wa eyan debi teyan ti fe to ito n gbon yan eyan o tete ri toto eyan to laarin pe eyan to eto n da fun ra igba mi wa ti o ba mo to gbogbo ile patapata abi ki eyan mo to to eje igba mi wa ti o ba mo to gbogbo ile patapata o kan se ejo kan se pe eni o ni ri toto o to fun ra e ni yana o to fun ra e ni jeta o kan de dresi na ni ito n gbon ko si ri toto prostate lo ma fa awon kan won bi ti ma ti danu duro nipa oro prostate bo ba di lose to n bo a wa soro nipa kini ti prostate ba tobi lasan mo so fun pe apere mejeji lo wa lo le wa pelu to ba tobi lasan igba mi ti to ba si jeje ninu o le se be a kokoko soro nipa mo tobi lasan lose to n bo lagboro lo to ba ya wa mo soro nipa jeje jeje mo fe ki gbogbo wa ka pe ka mojuto a gbudo mojuto eleyi na o tori wahala ni kiyan wa ji la kiyan mo to mi ro boya ti re ni ti o le tori so gbo eyin dadu wa to ye pe o se yin die die e ri pe a e le lo dide lo to bi e mejo e mewa e ba tin to die bayi e si pa lesu to die e si pa lesu to die e to ito mo da sira re e ti totan ito ti saye du abe e to e ti wo pe totan ke wa soko to yin pa ito tun jade abe debi te ti fe to ito n gbon yin e debi te ti fe to ito wa ko tete wa wen de bi pe laye pe yan n pe to fomode e mi fe ki gbo ti mojuto pe prostate o ti ni jamba ni pe ko mo pe ko je gbogbo gba ni o le je jeje opo gba o kan tobi lasan ni amo te ba lo si ile iwosan ki won wo ki won tete toju e a le so nkan to wa nbe se mo so fun yin pe gbo awon kini o nilo ke tete eto nkan ti mo so gbo e fun pe ke le tete lo si ile iwosan ba si ni awon apere kan ete mojuto nkan ti dokita yin ba ri kan so fun yin kan si toju yin gbẹgẹ mọ pé ìlera wo ṣe pàtàkì o ló bá lọ́sẹ̀ tó mọ̀ lágbára ọlọ́run a sọ̀rọ̀ nípa ti ìsétọ̀ yìí ti asétọ̀ yìí prostate tó bá kàn tóbi lásán bó la ṣe lè tọ́jú ẹ̀ àwọn ìtọ́jú wo ló wà fún àwọn kan wo lèèyàn mọ màá sọ̀rọ̀ nípa àwọn kíní sí fún yín dáadáa lẹ́yìn yìí wọ́n á ṣe wàá mọ sọ̀rọ̀ nípa ti jẹjẹrẹ o gbẹgẹ mọ pé àlàáfíà báyìí ò ń lọ́rọ̀ o pé ẹ fẹ́ tọ̀ ètò tètè wá kò ń ṣe lásán o ó ní nǹkan tó ń fà so emojuto ra yin o dabo.